go a la loca. Kò sí ohun kan tàbí èdè kan tí a kò kúrò wọ́n ìró wọn la gbogbo. Wọ́n fi ìfọ́ nílé ayọ̀ wọ́n ṣèbà fọlọ́run ọba láéláé. Ó ní lẹ́yìn kan wọ̀n ìwọ́ ti kíyèsí. Ilẹ̀kùn kan ṣí sílẹ̀ ní ìyọ̀rú. Ohun ìkíní tí mo gbọ́. Ó dábí ohun ìpè tó ń bá mi sọ̀rọ̀ tó wí pé. Ó ní gòkè wáyí. Ọwọ́ àjọ. Dídú àdójú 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 àpọ̀tẹ́wọ́. Àtẹ ìtẹ́kọ̀sílẹ̀ ní ìyọ̀rú. Pàtẹ́wọ́. Ẹni tó jókòó sórí ìtẹ́nà. Ó dàbí òkúta Jasper àti Sadi ní wíwò. Òṣùmọ̀ àrẹ́síta yìí tẹná kan ní tẹ̀mẹ́rìnlélógún ọba láéláé. Ó ń bọ̀ látòkè. Ọba wa ó ń bọ̀ látòkè ọba wa. Tẹ́jọ́ ga aṣọ ilé kérékù tẹ́bí. Ọwọ́ a. Onímọ̀jẹ̀mú afẹ́ rí ọ ọba láéláé. Ọlọ́run ọba ńlá o. Ìbẹ̀rẹ̀ àti òkun gbogbo afẹ́ rí ọ.